Olúwa má ṣe bá Nàìjíríà wí nínú ìbínú rẹ, kí ìwọ kó má ṣe nà án ní gbígbóná ìbìnújẹ́ rẹ. Olúwa ṣàánú fún àwa ènìyàn ìlú yìí nítorí àìlera wa. Olúwa mú wa lára dá nítorí tí ara kan egungun wa, ara kan ọkàn wa gbogbo pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó padà. Olúwa gba Nàìjíríà, gbà á là nítorí àánú rẹ, nítorí kò sí ìrántí rẹ nínú òkú, nínú ìsàkú. Ta ni wọn adúpẹ́ fún ọ? Agara ìkórà wa já wa ní òru gbogbo ni àwa mú ẹni wọn kò lùkú omi. Àwọn omi gbé rin ibùsùn wa. Ojú wa bàjẹ́ tán nítorí ìbìnújẹ́. Ó di ogbó tán nítorí gbogbo àwọn ọ̀tá wa. Ẹ lọ kúrò ní ìlú yìí gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, nítorí tí Olúwa gbọ́ ohùn ẹkún wa. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ wa. Olúwa yóò gbọ́ àdúrà wa. Omi yóò ti gbogbo ọ̀tá tó dìde sí Nàìjíríà. Ara yóò kàn wọ́n gbogbo. Wọ́n ó padà. Ojú yóò tì wọ́n lójijì. Olúwa má ṣe bá Nàìjíríà wí nínú ìbínú rẹ, kí ìwọ má ṣe nà án ní gbígbóná ìbìnújẹ́ rẹ. Olúwa ṣàánú fún àwa ènìyàn ìlú yìí nítorí àìlera wa. Olúwa mú wa lára dá nítorí tí ara kan egungun wa, ara kan ọkàn wa gbogbo pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó padà. Olúwa gba Nàìjíríà, gbà á là nítorí àánú rẹ, nítorí kò sí ìrántí rẹ nínú òkú, nínú ìsàkú. Ta ni wọn adúpẹ́ fún ọ? Agara ìkórà wa já wa ní òru gbogbo ni àwa mú ẹni wọn kò lùkú omi. Àwọn omi gbé rin ibùsùn wa. Ojú wa bàjẹ́ tán nítorí ìbìnújẹ́. Ó di ogbó tán nítorí gbogbo àwọn ọ̀tá wa. Ẹ lọ kúrò ní ìlú yìí gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, nítorí tí Olúwa gbọ́ ohùn ẹkún wa. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ wa. Olúwa yóò gbọ́ àdúrà wa. Omi yóò ti gbogbo ọ̀tá tó dìde sí Nàìjíríà. Ara yóò kàn wọ́n gbogbo. Wọ́n ó padà. Ojú yóò tì wọ́n lójijì. Ẹ káàbọ̀ sórí ètò Ó Já Sọ́pẹ́. Ó Já Sọ́pẹ́ òun ni ètò lénìí. Ó Já Sọ́pẹ́ náà ni òun náà lọmọ yín. Òun náà ni àdúrà lẹ ti gbọ́ yẹn. Ọ̀rọ̀ Nàìjíríà lẹ ti gbọ́ yẹn. Ẹ wo ìtàjẹ̀sílẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń wọlé gbé ènìyàn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Ẹ wo bí àwọn àgbẹ̀ pàápàá ní òkè ọya ní north bó ṣe jẹ́ wípé wọ́n ń sanwó fún àwọn jàǹdùkú kan tó wọnú oko wọn. Ẹ wo bí àwọn ojú ọ̀nà wa bó ṣe di ewu mọ́ wa lọ́wọ́, tó jẹ́ wípé láti travel ó bẹ̀rẹ̀ láti Ìbàdàn lọ sókè ó ti di ewu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ accident ni là ń sọ, ṣùgbọ́n nísìnyí kíṣe wọ́n kàn ń gbé èèyàn, wọ́n á gbé lọ, wọ́n á pa àwọn tó fẹ́ pa, wọ́n á gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Àti ẹ̀gbọ́n kan tó jẹ́ pé ẹni tó ní kó lọ gbowó fún wọn, nígbà tó débẹ̀ wọ́n tún mú òun náà sílẹ̀, wọ́n tún gbowó lọ́wọ́ òun náà. Ibi tó ya yẹ̀yẹ́ dé nìyẹn. Wọ́n ti ń kanlẹ̀kùn wọn wọlé wá gbé àwọn èèyàn. Ṣùgbọ́n gbogbo eléyìí afẹ́ ayé fàájì kò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n kàn fi ọkàn síbẹ̀. Nígbà tí a bá ti bẹ̀rẹ̀, tí ọdún bá ti dé, a bẹ̀rẹ̀ fàájì, a máa kọrin oríṣiríṣi, a máa ṣe gbogbo ẹ̀, a ti gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá jẹ́ kí àwọn kìnìyàn máa pọ̀ sí. Ó dàbí ìgbà tó ti mọ́ ọ̀yàn lára ní Nàìjíríà láti máa gbọ́ ìròyìn pé lágbájá kú, tàmẹ̀dù kú, wọ́n pa lágbájá, wọ́n pa tàmẹ̀dù. Wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ wàhálà Nàìjíríà di ọ̀rọ̀ òṣèlú. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Wọ́n ṣe jàǹdùkú, wọ́n lọ sílé aṣòfin, wọ́n lọ bà bẹ̀ jẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń bá ààrẹ tó wà lórí ìjókòó lọ́wọ́lọ́wọ́ Trump, ẹ wo bọ́n ṣe ń bá fa wàhálà. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tiẹ̀ gangan wọ́n kúrò lẹ́yìn ẹ̀. Wọ́n sọ fún pé
ọ̀rọ̀ tó sọ yẹn ló jẹ́ káwọn èèyàn lọ ṣe ohun tó ṣe yẹn. Kò sírú yẹn Nàìjíríà. Tá a bá ti rí fàájì, ẹ wo gbogbo àwọn ọ̀dọ́ Nàìjíríà sì yín, ọtí ni most of them mú. Ọ̀pọ̀lọpọ̀ tí ò ríṣẹ́ abẹ̀sí ní mọtí, a máa mú gógóró pẹlẹbẹ tó ṣe sínú ìgò, ó ti wá pọ̀, ó ti ya yẹ̀yẹ́, kò jẹ́ kí àwọn èèyàn ní ìrònú jinlẹ̀ láti wá ojúṣe sí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ń fèèyàn ṣòwò, wọ́n ń fèèyàn ṣètùtù. À ń gbọ́ sí títẹ́lẹ̀ ni ó ti wá di ohun tó jẹ́ pé ẹ lè ra pépà àbí kẹ́ ẹ ṣí rédíò àbí kẹ́ ẹ ṣí tẹlifíṣàn lọ́jọ́ kan àbí kẹ́ ẹ ṣí social media kẹ́ má gbọ́ wípé wọ́n lo lágbájá, wọ́n pàtà mẹ́tò. Olórin tó ń kọrin tó ní ẹ yọ́nú sí òun, ọmọ kékeré ẹ yọ́nú sí òun, àgbàlagbà ẹ yọ́nú sí òun, adé orí ọ̀kín, gbogbo èèyàn ti mọ̀ wípé ó fi ṣiṣẹ́ ni. Ẹ rí i pé wọ́n dẹ̀ yọ́nú sí àsìkò tó ṣe orin yẹn ní àsìkò tó ní wàhálà àríyànjiyàn pé òun lòun dá fújì ilẹ̀, òun kọ́ lòun dá fújì ilẹ̀. Ẹ rí i pé wọ́n tún bàjà ní àwọn mùsùlùmí ń bàjà pé ó lọ jóye kèfèrí pé kò ṣe mùsùlùmí. Gbogbo ọ̀rọ̀ yẹn pọ̀ nígbà tó gbé orin yẹn jáde, gbogbo wọn gbàgbé ẹ̀ ni. So ọ̀rọ̀ Nàìjíríà ti ó ti di ọ̀rọ̀ ọ̀mùtí, gbàgbé ìṣẹ́. Nígbà tí a bá ti rí ohun kan tó dùn wá nínú temporarily, momentarily, fúngbà díẹ̀, a ti gbàgbé àwọn ìṣòro tó jẹ́ pé lẹ́yìn tí fàájì yẹn bá tán, ìṣòro yẹn ṣì wà nílẹ̀. Ẹ wo bí orílẹ̀-èdè wa ṣe rí ní gbogbo Áfíríkà, ẹ wo bó ṣe rí gbogbo àgbáyé. Ṣùgbọ́n àdúrà náà la máa gbà kí Ọlọ́run kó ṣí wa níyè. Àwọn ọ̀dọ́ wa táwọn wò pé yes, àwọn ní ọjọ́ iwájú ìlú yìí wà ní ọwọ́ wọn, kí Ọlọ́run kó gbà wọ́n lọ́wọ́ fàájì àti ògógóró. Èyí tó ṣẹlẹ̀ Nàìjíríà sí nìyẹn. Gbogbo àwọn ọ̀dọ́ bàtọ́ ti rò ó pé kò sí eléyìí, ògógóró ní ọ̀pọ̀lọpọ̀ mú. Ògógóró ti wá di official drink ní Nàìjíríà. Tẹ́ bá wo inú ṣọ́ọ̀bù sí oríṣiríṣi ojoojúmọ́ ló ń jáde, àwọn ọ̀dọ́ ló dẹ̀ mú. Wọ́n tún ta tẹ́tẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. So àdúrà la máa gbà kí gbogbo ẹni tó ń gbọ́ mi kí wọ́n gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó gbà wá ní ọwọ́ oorun ìjìká tí èṣù fi ń kùn wá báyìí. Ọlọ́run kó jí wa dìde kúrò lójú oorun ìjìká tí òkùnkùn. Ẹ ṣé gan ni. My name is Prophet Olúbùnmi Odúyèbọ̀. I want to make an observation on the fact that Nigeria and Nigerians are in a deep slumber now. We are in a deep slumber, and we seem to be oblivious of the mess in which the Nigerian state is. The public generally, especially the youth category, are not responding appropriately to the fact that Nigeria is in a mess. You see the state of the economy, you see the insecurity, you see the fact that people are kidnapped in the street on a daily basis. You see thuggery and banditry, particularly in the north, to the point that even farmers cannot get access to their farmlands and harvest their produce without paying ransoms to bandits. It is so appalling. But the important thing is that the whole nation seems not to care, particularly when we see the fact that people love to be entertained. You see the entertainment industry in Nigeria is growing. You see clubs swelling, nightclubs swelling. You see parties in the street and all the rest, and everything appears to be normal. You see our youth engaging in gambling, betting, and drunkenness. You can see the increase in the product of alcoholic drinks, and you see graduates who are unemployed, instead of getting sober, finding solutions to their problems. You see them resorting to drunkenness. You see guys, educated guys with bottles of alcohol, spirits
in their pockets, drinking everything away. At the weekend, you go to joints, you see people enjoying life as if nothing is happening in Nigeria. So it is a call for us all to arise and rouse ourselves from our deep sleep and start to think in the right direction. Get our youths reorientated about the appropriate response and attitude to the trends, the evil trends of things in Nigeria. And I pray that this will go down well with us, and we will all arise in our various homes to pray and ask God for a quick intervention in the state of things in Nigeria. Òun lẹ gbọ́ yẹn lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n nípa Nàìjíríà. Nàìjíríà ó dàbẹ̀ pé nǹkan tó ń ṣe wá a nílò ẹ̀mí àdúrà láti nǹkan tá a wá lálẹ́ yìí. Àwọn tí ó gbé wa débi lálẹ́ yìí àwọn ni Naomi Glow LD Beauty Treats and Cosmetics. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá tára yín bá rí bákan, tẹ́ bá rò pé bóyá torí pé ẹ ti ń dàgbà, irọ́ o, mo dàgbà mi ò ṣoge mọ́, ẹ̀wọ́ ni ò sí lọ́wọ́ onítọ̀hún o. Naomi dúró dè yín ní ṣọ́ọ̀bù ẹ̀, Naomi dúró dè yín láti treat gbogbo ara yín. Ẹ wo ara tèmi, ẹ wo skin mi, ẹ wo ojú mi. Láàárín ijọ́ méjì lásán Naomi ti sọ mí di òyìnbó, mo ti dàbí ọmọdé. Tí n bá ṣẹ̀ wá lọ gẹrun sìn, ẹ rí bí mo ṣe máa rí. Ẹ wo ọwọ́ mi, ẹ wo gbogbo ẹ clean ni, gbogbo ojú mi clean ni. Iṣẹ́ Naomi nìyẹn o, Naomi products. Naomi product mo fògùn ẹ̀gbá rí, ìlú London náà wà, bọ̀ kò síbi tí wọ́n ti ń pín ìfàyè àǹfààní, kò síbi tí Naomi ò tí ì pín kárí ayé. Naomi Glow òun ni product yìí. Face and body soft and radiant glow facial treatment for men and women. Gbogbo ẹ̀ náà ń ṣe. Spot pimples and black hair treatment. Wọ́n wà dry skin treatment, whole body scrub, damage bleach skin, renew and maintain. Wọ́n tó bá ti lo àwọn maybe o ti lo àwọn kírìmù, àwọn ìpara ni, àwọn iṣẹ́ tí ò yẹ kó lò tó ti bà wá rẹ jẹ́, ìwọ pé Naomi gbá wọn láago, wọ́n á wo bó ṣe máa bẹ́ẹ̀ tún àwọ̀ ẹ̀ ṣe. London ni Naomi wà, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tán. Ìwọ tó bá wà káàkiri ibikíbi tó bá wà, wọ́n á send the product sí yín. Instant whole body soft glow special organic soap ni wọ́n ná ní tó dẹ̀ wà pa gan. Stretch mark, ìwọ tó bá ní gbẹ̀rẹ̀bí, you have stretch mark, she will treat everything because that is their specialty. Sunburn eradication, skin maintenance, renewal, instant skin brightening. Ìtẹ́ bá fẹ́ kí àwọ̀ yín kó jọ̀lọ̀ kó mọ́lẹ̀ díẹ̀, Naomi wà nítòsí. Stubborn dark knuckle, àwọn ibi tó rí kùrùkùrù tó dúdú ní ara, bóyá ó fẹ́ kó bá àwọ̀ ẹ mu. Naomi Glow fit treatment, wọ́n máa ń ṣe fit treatment náà. Àwọn ni wọ́n máa ń nurture skin, àwọn náà máa ń tún skin ṣe. Doctor àwọ̀ ni wọ́n. Ìlú London náà wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kàn sí wọn, ẹ lè kàn sí wọn lórí nọ́mbà yìí 077-202-77124 tàbí kẹ́ kàn sí wọn lórí 075-6628-6680. lẹ́ẹ̀kan sí 077-202-77124 tàbí 075-6628-6680. Naomi Glow nìyẹn, àwọn náà ń ṣara lóore, àwọn náà jẹ́ kí n jáde lénìí. Àwọn náà gbé mi jáde pólúmídé, ó yá ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ, kí ló dé tó sọ̀rọ̀? Mi rẹ ni gbé mi jáde ni o. Naomi ní òkè, gbogbo nǹkan tó bá máa gbà wọ́n á fún ẹ. Naomi ní kí n má wọ̀rì pé àwọn náà wọ́n máa sponsor ọ̀rọ̀ tí n bá sọ lénìí, inú mi dẹ̀ dùn. Ẹ bá mi dúpẹ́ gbogbo èèyàn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Naomi Glow, ìyàwó alálùbáríkà ni alájà, wọ́n ń ṣe bẹ̀bẹ̀ nílùú London. Àwọn náà gbé wa jáde. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ we want to talk about security situation in our land, especially in Southwest. What is going on? I know what is going on in Southwest, the same thing going on in Southeast, South, and the northern part of the country. But what are we talking now?
What are we talking now? Our youth, our leaders have been coming out. For the past 2 years, you will see that Yoruba people are growing every day concerning what is happening on our land, because the situation is terrible, that they are just killing anybody. The armed robber is there, the bandits are there, the Fulani herdsmen are there. In fact, the kidnappers are not resilient at all. They are just doing what they want to our people. They are killing us in our land. They are taking money from us, that if we don't give them money, we will not have peace. But I believe by the power of God, they too, they will not have peace. Every day, like my father in the Lord said, every day, ṣe ló dàbí pé ikú yẹn wá dàbí nǹkan tí ò jájòjì sí wa. Tó bá sọ pé èèyàn kú, lágbájá kú, a kàn celebrate lọ ni. Ó kú, èèyàn 10 kú, èèyàn 11 kú, iná jó bẹ́ẹ̀ yẹn, àárí àtúnṣe, àárá àtúntò. Irú ìlú wo nìyẹn tí wọ́n lè wà proactive, tí wọ́n lè ṣàtúnṣe, tó jẹ́ pé nǹkan tó ti ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ kò kàn wọ́n lọ́gbọ́n rárá. Wọ́n ní ṣe mọ̀ pé tí kòtò bá wà wájú, tí èèyàn bá jábọ́ sí kòtò yẹn, tó bá tún máa gba bẹ́ńjọ́ kejì, kò yẹ kó jábọ́ sí kòtò yẹn mọ́. Ṣùgbọ́n tí Nàìjíríà ò rí bẹ́ẹ̀, ojoojúmọ́ ló ń jábọ́ sí kòtò yẹn nítorí pé kò ṣe nǹkan tó yẹ, Nàìjíríà ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Even South West, tájà wa Yorùbá, a gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn ìkìlọ̀ táwọn èèyàn ti kìlọ̀ fún wa tipẹ́tipẹ́, àwa Yorùbá especially, a máa ní kán lọ jókòó. Mo sọ fún ẹ, mo sọ ń gbà yẹn, mo ní igi gogoro má gún wa lójú, òkèèrè láti ń yẹ. Ó ń bọ̀ àwọn là ń dẹ́dẹ̀, á dẹ àwọn rárá. Especially àwa Yorùbá, igi gogoro yẹn ó kàn gún wa lójú lọ ni. Á dẹ mọ̀ pé nǹkan gún wa lójú. Mi ì mọ̀rú nǹkan tán fún wa jẹ, mi ì mọ̀rú omi tá mu, mi ì mọ̀rú èpè tá gbà, mi ì mọ̀rú ègún tá gbà nílẹ̀ Yorùbá tí a fi mọ̀ pé igi ti gún wa lójú, tí mo tá fi mọ̀ pé a dẹ àwọn kankan, a dẹ àwọn. We did not set any trap for what is going to kill us, or for what is going to destroy our community or our life. Now, what is happening now? Sunday Igboho, that Chief Sunday Igboho Adeyemo, he has been up and doing towards how we can eradicate these killers, kidnappers, and everything. He has been coming out because he's a warrior. Likewise, Ààrẹ Ọ̀nà Kakanfò. Those of you that doesn't know Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Gani Adams, èmi tí mi mọ̀ personally, tí mi rí personally, mo máa ń sọ̀rọ̀ ẹ̀. The way tí Ààrẹ Ọ̀nà Kakanfò fi operate, òun ló jẹ́ pé kí mo fi mọ̀ pé àwọn Yorùbá, mo sorry o Yorùbá, kò yẹ kí n sọ negative things àwa Yorùbá. Mo fi mọ̀ pé a mọ iyì nǹkan ta ní, a dẹ̀ kí ń ronú jinlẹ̀. Tó bá yẹ pé àwa Yorùbá máa ń ronú jinlẹ̀ ni, àárí system tí àwọn bí Ààrẹ Ọ̀nà Kakanfò fi operate láti bí ọdún bí 20 years ago up till 2014. Àárí bó ṣe operate even up till 2016-17. Ṣùgbọ́n àárí èèyàn kọ́kọ́ jáde á ní Sunday Igboho Ààrẹ Ọ̀nà Kakanfò olókòkò jẹ́ kankan, ó jókòó síta, ó ń lọ pátì. Ìjọ́ wo l'Ààrẹ Ọ̀nà Kakanfò ti lọ pátì? Ó ti pẹ́. Nígbà tí orin yí, Ààrẹ Ọ̀nà Kakanfò ń dédé lọ pátì mọ́. Mi ṣe PA Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín. Àwọn tó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣé rí Sunday Igboho, mo ké fún Sunday Igboho bàbá ni. Ṣé rí Sunday Igboho bóyá wà yẹn, jagunjagun lòun náà. Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun làwọn náà. Tẹ́ bá mọ ogun tí àwọn people yìí ti fojú gbé ní Nàìjíríà, especially ní South West wa yẹn, àwọn ẹlòmíì ò ní kàn déédéé máa sọ̀rọ̀. Àwa gangan la fa wàhálà tó wà nílẹ̀ yìí. Àwa Yorùbá, àwa fúnra wa la kóra wa sí problem. Àìmọye ìgbà náà ń kìlọ̀ fún wa, náà ń sọ fún wa. Láàárín wa làwọn tó ń pa wá wà, láàárín wa làwọn tó ń tà wá wà. Wọ́n á sọ fún wa báyìí nítorí pé bóyá nǹkan ta fẹ́ jẹ ni. Yorùbá dẹ̀ ní nǹkan kan, tẹ́ bá kàn hate yàn, ẹ ti hate yàn nìyẹn. Kí n jókòó kẹ́ wo ẹni tí wọ́n ń sọ yìí, àwọn àǹfààní wo lẹ́ni yìí ṣe
àwọn àǹfààní wo lẹ́ni ń fún wa, kí là ń rí gbà. Ẹ bá mi share program yìí, ó já sọ pé lẹ́tọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, Yorùbá, Gani Adams àti Sunday Igboho ni mo ń sọ̀rọ̀ lé lórí, àti akitiyan àwọn Yorùbá yòókù ní especially in London. Mi lè máa dárúkọ, wọ́n pọ̀, wọn ò sinmi lórí bí Nàìjíríà ṣe, bí ilẹ̀ Yorùbá ṣe máa dá. Òun ló wú Sunday Igboho lórí, nítorí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni pé nǹkan tó wú Sunday Igboho lórí ni pé ó rí pé Yorùbá ti tají. Àwọn kan ní Jimasun, oríṣiríṣi group ló wà nílẹ̀ báyìí tí gbọ́ nǹkan tí ìgbà tí wọ́n mú Sowore, gbọ́ nǹkan tí bàbá wa Rashidi Ládọjà sọ ni. Ó ní tí Buhari ò bá fẹ́ ríjà Yorùbá kó fi Ọmọyẹlé Sowore lẹ̀. Pressure yẹn pọ̀. Ṣé rí gbogbo nǹkan kọ́ ni ariwo? Ẹ̀yin Yorùbá ti like ariwo jù. Ẹni tí ò bá ti pariwo, àwọn kan wà wọ́n láti sọ̀rọ̀. Irú bá ṣe wà yìí sìn, Bọ́lá Ahmed Tinubu, Senator, ipò tán kó nínú gbogbo òṣèlú South West láti 1999, ipò tán kó wá sí dèní. Àwọn tó yẹ kó máa sọ̀rọ̀ nìyẹn. Kò yẹ káwọn yẹn bẹ̀rù. Hello. Ẹ káàsán. À ń gbọ́ yín. Ẹ kú iṣẹ́ náà, mo rí topic yẹn on insecurity in Nigeria. Yeah. And mo kàn hype láti understand. So I think I'll cover from one question. Àmọ̀tẹ́kùn that we're talking about. Like yes. Helping the security. I mean, like in securing the Yoruba nation, so to say. Then, where are they operating? Are they just operating in one state, two states? I think they meant to operate in all the Yoruba, states. That is one question. Tinu try to, get answers. So maybe the Imam more, answer the, state and perhaps you to over and network yẹn ò dá. Mi ìmọ̀ kan tó dé, network yẹn ò dá. I don't know what happened. tó yẹ pé hello. Ó yá, mo ń gbọ́ yín. Network yẹn ò dá. Bóyá ẹ lè pè padà. Network yẹn ò dá. Ọ̀gá mi Noibi náà ń pè láti ìlú Amẹ́ríkà. Wọ́n ń sọ̀rọ̀ pa security situation South West ẹ̀yìn ilẹ̀ Yorùbá wípé àwọn Àmọ̀tẹ́kùn, question tó béèrè nìyẹn pé ibo làwọn Àmọ̀tẹ́kùn wà tán dálẹ̀. Ṣé rí, mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ṣáájú, mo ní Senator Bọ́lá Ahmed Tinubu àti àwọn olóṣèlú kan wọ́n keep mute, wọ́n ò sọ̀rọ̀. HMC Studio. Mo ń gbọ́ yín. Hello, sir. A gbọ́ yín. Okay, I'm working line constant. Nigeria needs just more than
police, just like we should comment the other time. Yeah. Need every other countries. Mm. Need these states police. Each city police. Yeah. So I want each city police. I want more where and where the security challenges were, and if they need any backup, they call on the state police. If they cannot tackle it, they now call on the federal police. That is how things should be done. Okay. But Nigeria is still running under the whole system. So that is that as far, Olokpa help Lati secure. And another thing I see is that, the youth themselves should also, get involved and try to make a change themselves. Because security is not just the police, it's not just the army, it's not just, but it also has to do with any information that, the community, have and are able to provide to the people that are supposed to carry out this job. If you see something, say something. But a lot of times you see that these people are not even ready to speak out. They see somebody because they don't want to speak out. So that also is another problem. And another thing that I see there is that you should start doing self-development among the youths. Let them see themselves. Let them see the potentials in themselves. Let them start developing oneself. At least baby ṣe mọ̀ ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ tó bá get busy. Mi rò pé anything like crime máa fẹ́ wà ní mind ẹ̀. Yeah. Parents is busy right from now. Tell them what it is. You don't just get if you it doesn't go ṣe dandan kẹ́ lọ sí school kò ṣe dandan kẹ́. Ẹ máa rẹ́ lómi á sọ fún yín pé òun fẹ́ write JAMB. JAMB means 6, 7 times, 10 times. She compulsory in Bolos University. Can't you learn trading? She only look cautioning. She get because at that stage, nearly me man results our friends to worry. One man connect one man chile, one man, one video content posting back on team of console won't. You can imagine imagine that from somebody. Kilo sudebe torí pé kò sówó lọ́wọ́ ẹ̀. Ìlú ta ẹ̀rọ ènìyàn. Ìgbà tí mo gbọ́ amount yẹn. Ridiculous amount 20,000 naira ni wọ́n fún ẹ. Honestly, bad. Which is very, very bad. Tí wọ́n máa kí ní ló máa ń regenerate zero kan bad. Because èyí tó ti ṣẹlẹ̀ láti rí. We must start again to start letting these kids know as they are growing up. Àwọn tó ti ṣe tí wọ́n kọjá ti ṣe. We can also solve that problem. But before ká tó máa solve problem yẹn, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ máa dí àwọn loopholes nísìn tó need to migrate. Ẹ máa rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Facebook. A máa rí àwọn youth ẹ lo fóònù 500,000. Fóònù 700,000. Ẹlòmíì tó wà ní Amẹ́ríkà, yẹ́sà tí ń bá bèè lọ́wọ́ ẹlòmíì ní Amẹ́ríkà àbẹ́ ẹlòmíì ní London. Fóònù tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, báwo ló ṣe gẹ́tì fóònù yẹn? Ẹlòmíì wọnú store, ó lọ gẹ́tì fóònù. Ó sanwó ẹ̀ every month. Tí má parọ́, you are a witness to that. No, they say, yeah, you are right now. Oh, you're right. You are a witness to that. Yeah. Buy phone and be paying every month. Ẹni tó bá mú cash lọ sí store lọ ra phone. It's not possible. But why do you need that when you can get that credit facility? Why do you need that? And somebody in Nigeria or wherever it is, they'll be asking you to run phone with cash. Come and send the iPhone, so come and send the Samsung 500,000, 700,000. You can imagine all that. If it's permeating, just take their phone to social media interaction. Yeah. Just go
kíní ẹ ti cut ó ti cut line yẹn ti cut nǹkan tí ọ̀gá wa ń sọ ojú pé gbogbo àwọn challenges tá ní lórí security yìí náà inú ẹ̀ náà àfọwọ́fà wà ń bẹ nínú ẹ̀ wípé àwọn ọmọ yìí tí wọ́n ń ṣe oríṣiríṣi tó ń jalè yìí náà pé ó yẹ kí wọ́n lè wà self discipline pé ẹlòmíì máa lóun fẹ́ ra fóònù ṣóyè yín ẹlòmíì fẹ́ ra fóònù ńlá ó pẹ̀lú nǹkan tó ń dá wàhálà lẹ̀ ẹlòmíì máa lóun fẹ́ ra fóònù iye báyìí òun ló ń dá wàhálà lẹ̀ now ọ̀rọ̀ Sunday Igboho tí mo sọ wọ́n béèrè Àmọ̀tẹ́kùn ṣe rí Àmọ̀tẹ́kùn yẹn nǹkan tí ò ṣe happen ṣe rí ìyẹn olórí gbogbo àwọn olóṣèlú Nàìjíríà South West wa wọ́n láti jókòó láti mọ nǹkan tó ń ṣe ń pa Àmọ̀tẹ́kùn yẹn nǹkan tó sọ ń pa Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀ ni pé Àmọ̀tẹ́kùn will be in the forest nǹkan tó sọ nìyẹn Àmọ̀tẹ́kùn ò wà fún olè níta but nísìnyí nǹkan tá à ń rí ni pé ẹ tó tún mú fóònù olè 419 òun l'Àmọ̀tẹ́kùn ṣùgbọ́n question yẹn èmi ò lè dáhùn ẹ̀ ìdí tí mo fi lè dáhùn ẹ̀ ni pé nǹkan tó ń ṣe ó wrong nǹkan tó ń lọ fẹ́ ṣe kọ́ yẹn Àmọ̀tẹ́kùn supposed to be in gbogbo àwọn highway yẹn táwọn people yẹn ti máa ń tó máa ti ń kidnap àwọn èèyàn àti àwọn inú igbó tó ń wà yẹn ibẹ̀ l'Àmọ̀tẹ́kùn máa lọ tẹ bá rí anybody tó bá wà nínú igbó tí ò ní ẹ̀tọ́ tíjọba ọmọ kan wà ń bẹ̀ àwọn yẹn ló yẹ kí àwọn Àmọ̀tẹ́kùn arrest kan mú wọn jáde now ìyẹn kan so ṣe rí ọ̀rọ̀ tí mo sọ pa Sunday Igboho àti kìíní ẹ rí pé ní àkọ́kọ́ ní October 1st nígbà tí Sunday Igboho jáde tí gbogbo èèyàn sọ bla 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 tí Gani Adams misunderstanding wà láàrin wọn tẹ́ bá rí bí Gani Adams ṣe sọ̀rọ̀ ńgbà yẹn àwọn èèyàn bú Gani Adams but at the end of the day Ọlọ́run wá fún Sunday Igboho ní wisdom láti jẹ́ ká mọ̀ nǹkan tó máa ń happen nǹkan tó happen ni pé Sunday Igboho bí ọmọ ló jẹ́ sí Gani Adams ìkankan náà iṣẹ́ wọn ìkan náà ni gbogbo nǹkan tí Sunday Igboho bá ṣe ní Gani Adams mọ̀ but torí pé Gani Adams ó ní appointment ní ọwọ́ ìjọba ó dẹ̀ jẹ́ overall gbogbo Yorùbá ṣe understand so Gani Adams ò ní lè jáde bẹ́ẹ̀ yẹn easily nítorí pé tẹ bá rántí pé nígbà tí wọ́n fẹ́ ṣe election Jonathan àti Buhari gbogbo àwọn tó pọ̀ nínú àwọn tó ń wò míì náà ń bú Gani Adams nítorí pé wọn ò ṣèwádìí wọn nígbà tí ẹnìyẹn bá jáde wọ́n ní ọmọ ta ni wọ́n ní ó ṣe báyìí ni oríṣiríṣi ló ti ní ó ní problem náà ńgbà táwọn Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ ṣe understand but ní gbogbo ìgbà tí nígbà táwọn Ọbásanjọ́ kò mẹ́gbà tó wá yá wọ́n reform organization yẹn bí àwa ní kọ́kọ́ la nírú àwọn Gani Adams yẹn àwọn Ìgbò ní àwọn South ní àwọn Haúsá náà ní so àwọn yẹn làwọn ìjọba yẹn gbà yẹn náà fi ní kí àwọn Gani Adams kọ́ wá máa ṣọ́ àwọn tó wá ń blow epo wa tó wá ń leak epo wa epo tó gba ọ̀nà wa kọjá ṣe understand especially ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ disco yìí ìyẹn iná NEPA kíní iná tó ń lò sí wọ́n ní mínísítà ń gbà yẹn wá sọ fún wa pé problem ta ní ni pé àwọn sabotage pé wọ́n máa lọ sí gbogbo ibi tí àwọn pipeline yẹn wà gas line ṣe mọ̀ àwọn yẹn ní gas ní problem àwọn but kí ló dé tẹ́ ẹ̀ ní gas ṣe bá ní gas wọ́n ní wọ́n máa lọ sabotage gas yẹn wọ́n máa lọ bẹ́ àgbá yẹn ṣe mọ̀ pé gbogbo Nàìjíríà dẹ̀ ní gas gbà kọjá pipeline yẹn so nǹkan tó wá ṣe ni pé ok pipeline tó bá ti gbalẹ̀ Haúsá kọjá àwọn Àrẹwà boys wọ́n á dì mú pipeline tó bá ti gba south side kọjá àwọn south side boys wọ́n á dì mú ìtó bá ti gba ilẹ̀ Ìgbò kọjá wọ́n á dì mú ìtó bá gba ilẹ̀ Yorùbá kọjá only militant group ta ní Yorùbá òun náà ní OPC tí ó dẹ̀ yẹ pé Gani Adams ló lead ẹ̀ now kí la lè ṣe fún yín àtúnkì create employment ni ẹ̀yin ẹ lọ kojú àwọn ẹ̀yin àtàmì ẹ lọ kojú àwọn boys kẹ lọ support àwọn army so gbogbo ìgbà tó ń ṣe yẹn àwọn kò mọ rírì nǹkan tó ń ṣe yẹn so náà nígbà tí Gani Adams dẹ̀ ti kó tó tẹ̀ di ààrẹ ẹ̀tẹ́ bá gbọ́
situation tó ṣẹlẹ̀ ní Kòròdú situation kan ṣẹlẹ̀ ní Kòròdú tẹ́ bá gbọ́ tán ní àwọn boys tán fi ọlọ tán pa àwọn bàdó ẹ rí pé gbà tí kinní yẹn ń ṣẹlẹ̀ lọ àwọn ọ̀gá ọlọ́pàá ń wá àwọn ọba gbogbo wọn everybody wá but nígbà tó wá dé stage kan àwọn military àtàwọn ọlọ́pàá wọ́n wá lọ pe Gani Adams pé kó jọ kó wá help àwọn because ní kó tó di pé ìyẹn ṣẹlẹ̀ àwọn incident kan ti ṣẹlẹ̀ lọ́nà ìṣàwọ̀ orí òkúta lọ́nà Kòòdú lọ́hùn tó yẹ pé àwọn militant àwọn ọmọ ìjọ yẹn wọ́n wá ń káwọn èèyàn wa mọ́lé nítorí pé àwọn èèyàn wa lọ sọ fún àwọn olórí ìjọba pé àwọn ọmọ ìjọ yẹn náà wá ń gbọ́n epo ní side yẹn náà ń blọ́ọ̀kì so wọ́n wá lọ ń ká wọn mọ́lé wọ́n dì pẹ̀lú wọn gbà tó wá yàtà náà pé àwọn OPC náà pé àwọn Gani Adams náà pé gbogbo ẹ̀ stop ìgbà tí Badoo yẹn náà ìgbà tó máa pe Gani Adams after be a week or 2 weeks kìíní yẹn stop now nǹkan tí Gani Adams sọ fún ọjọ́ yẹn tí mo lẹ́ẹ̀ ni pé ó ní tí ẹ̀ bá pè wá ní ṣiṣẹ́ yìí nítorí pé nígbà míì àwọn Yorùbá wọn á ní ta ló rán iṣẹ́ ni bo help wọn gan wọn á ní ta ló rán iṣẹ́ who send you náà máa sọ so now system yẹn òun ni àwọn Gani Adams àwọn OPC wá ń lò from that time tó jẹ́ pé àwọn Yorùbá ò believe pé they are doing anything for them so Gani Adams Sunday Igboho ti clarify issue sí pé kò sí nǹkan tó wọ́n ń ṣe ikú bàbá yèyé Ọọ̀ni of Ifẹ̀ àwọn ọba yẹn ẹ ti rí pé àwọn ọba kan wà tán lọ bá tẹ́ pé wọ́n sọ pé kán máa gún ọ̀sán ni ẹ rí pé ńgbà tó yàn kan wá sọ pé Buhari kọ̀kọ́ wá sọ pé ṣé Buhari òkè wá tún sọ fún yín pé ṣé ǹjẹ́ gbogbo àwọn olóṣèlú yìí ǹjẹ́ nìkan lè jáde nu wọn láti sọ pé nǹkan bó ṣe ń pa àwọn èèyàn yẹn dáa wọ́n ní dókítà kan PhD ló ní ọmọ wọn ní bóyá Ìbàràpá àbíbí kan ni bàbá ènìyàn náà lọ bájọ yẹn náà lọ commensurate pẹ̀lú wípé bàbá ọmọ yẹn náà pa ó wá láti ìlú òyìnbó wá dá oko lẹ̀ wọ́n dẹ̀ pa ńgbà tó ń bọ̀ lọ́nà oko tẹ́ bá wo ìkan náà ọmọbìnrin kan pẹ̀lú ọkọ ẹ̀ tó yẹ pé wọ́n lọ ọ̀wọ́n náà wọ́n ní oko rẹpẹtẹ wọ́n dá oko lẹ̀ wọ́n pọkọ ẹ̀ a lot of people náà ń pa so àwọn tó dẹ̀ ń pa wọ́n yìí náà àwọn tó wà láwùjọ tó gbà àwọn àlejò tó gbà ní kí nìkan tá máa ṣe ewu wà lóko nísìn ni àwọn yẹn fi sọ pé òkè ẹ jẹ́ kí akúkú bá àwọn pípù ìkákú kojú wọn òun ni Sunday Igboho ṣe kojú wọn Sunday Igboho dẹ̀ jẹ́ kí ó yé wa pé bọ́wọ́n ṣe kojú wọn yẹn o lóòótọ́ kinní kan ló wà nù ọ̀rọ̀ tó rò fi ń ké o kẹ má rò pé Sunday Igboho nìkan ló kàn ṣàyà gbangba pẹ̀lú àwọn boys pé àwọn kan náà wọ́n fáwọn ní go ahead tó bá dé stage kan gbogbo wa sọ̀rọ̀ ṣe understand because tẹ bá rí ngbà tí ibi tí mo ti mọ̀ nìyẹn pé àwọn kan náà wà tí wàhálà bá délé ni wọ́n máa jáde síta so ẹ kàn jẹ́ kí àwa Yorùbá kí ṣọ̀kan wà ẹ jẹ́ ká gbà pé iṣẹ́ tí Sunday Igboho ń ṣe àwọn olórí wa kọ̀ọ̀kan tì lẹ́yìn tó dẹ̀ dárúkọ wọn nírú interview tó ṣe yẹn so but nǹkan tẹ́mi kàn rí ní ibẹ̀ ni pé according to brother mi tó sọ̀rọ̀ láti America sí nǹkan tí ẹ má bínú àmọ́ kan tó dé nǹkan tẹ́mi kàn lè sọ pé mo rí nínú issue tó wà lẹ́yìn nísìn ni pé àwọn ìjọba wa wọn ò ṣe tó rárá wọn ò ṣe tó wọn ò wà proactive rárá wọn ò tiẹ̀ kíá ṣé ní gbogbo ìta tó ń sọ lórí page of newspaper yẹn they are just deceiving themselves this thing is very easy àwọn ibi táwọn people yìí wà tó bá ti mú àwọn èèyàn kidnap àwọn èèyàn wọ́n máa ń sọ ibi tó ti kidnap wọn point tó ti kidnap wọn wọ́n máa sọ pé wọ́n mọ̀ wọn lọ sínú igbó ẹ̀yin ò ṣe yan àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí gbogbo wọn lọ sínú igbó kọ̀ọ̀kan bóyá kán lọ káàmpù síbẹ̀ ni bóyá kán lọ bẹ̀ ni lọ́sàn-án gan tó bá lọ bẹ̀ lọ́sàn-án gan wọ́n á rìn jìnnà wọ́n á travel wọ́n á tún gbé helicopter yẹn á máa sọ fún wọn ibi tó máa lọ irú àwọn OPC yẹn àwọn volunteers lóríṣiríṣi wọ́n á jáde nílùú tó bá pọ̀ tó bá bẹ̀ ẹ wojọ́ tí Sunday Igboho wá yẹn ẹ wo báwọn èèyàn ṣe tẹ̀lé tó bá wọnú igbó lọ bẹ́ẹ̀
tó bá bẹ̀rẹ̀ sí ní wọ tó ń wọ lọ tó dẹ̀ ra mọ́tò patrol fún wọn. Patrol yẹn máa wà pé gbogbo highway yẹn wọ́n á máa lead àwọn travelers every time. Every 30 minutes lẹ́ máa rí wọn. So ẹ rí i pé tó bá ń ṣe yẹn ni for long, ẹ rí i pé àwọn people yìí tó bá sú wọn wọn ò ní lè wá síta mọ́. But wọ́n fún wọn láyè láti operate by not even taking any action against them, even by not even thinking of pé àwọn èèyàn wà níbi kan ó yẹ ká tẹ̀ ṣèèsì wọn. Wọn ò ṣèèsì wọn, wọn ò ṣe nǹkan kan fún wọn. Mo kí Sunday Igboho pẹ̀lú gbogbo àwọn tó ń ṣe wàhálà gbogbo rògbòdìyàn kínní. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá máa pè wọlé ẹ lè pè sórí +44 ẹ pè sórí +44 7950 695850. Tẹ́ bá rò pé ẹ fẹ́ pè wọlé, ẹ fẹ́ dá sí nǹkan tó ń lọ ní ilẹ̀ Yorùbá ẹ̀. Ó lágbára, eléyìí náà ń pè ní ó ní agbára. Ó ṣe kí ni? Ó ní agbára. Ọ̀ní gbogbo náà bìí jẹ́ rẹ, Olúwa ṣàánú fún àwa ènìyàn ìlú yìí nítorí àìlera wa. Olúwa mú wa lára dá nítorí kí ara kan gbogbo wa, ara kan ọkàn wa gbogbo pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó padà. Olúwa gba Nàìjíríà gbàálà nítorí àánú rẹ, nítorí kò sí ìrántí rẹ nínú òkú, nínú ìsàkú. Ta ni wàá dúpẹ́ fún ọ? Agbára ìkórìíra wa já wa ní òru gbogbo. Ní àwa mú ẹni wa kò lójú omi, ọkùnrin gbé rin ibùsùn wa. Olúwa bàjẹ́ tán nítorí ìbìnújẹ́, ó di okó tán nítorí gbogbo àwọn ọ̀tá wa. Ẹ lọ kúrò ní ìlú yìí gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, nítorí tí Olúwa gbọ́ ohùn ẹkún wa. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ wa. Olúwa yóò gbọ́ àdúrà wa. Ojú yóò ti gbogbo ọ̀tá tó dìde sí Nàìjíríà. Ara yóò kàn wọ́n gbogbo, wọ́n ó padà. Ojú yóò tì wọ́n lójijì. Ojú máa ti gbogbo àwọn tó ń dààmú wa ní Nàìjíríà, gbogbo àwọn olórí tó jẹ́ pé àwọn èèyàn ń kú lójoojúmọ́. Bí ìránṣẹ́ Ọlọ́run ṣe sọ, ó ní àwọn èèyàn kàn ń kú ni, ó ní ikú yẹn wá ti dàbí eré ní Nàìjíríà. Takùn ṣẹmọ èèyàn kàn kú náà nìyẹn. Kò sí nǹkan kan téèyàn feel, wọn feel because most of us are ní human feel in Nigeria. Tó bá yẹ pé most of us ní human feel in Nigeria ni, people will not be dying like this. And some people will be sitting down. Even our governors, I've said it several times. Kò yẹ kí governor máa sùn rárá. Ẹni tó bá ṣèjọba Nàìjíríà, kò yẹ kí governor máa sùn rárá débi president. Kò yẹ kán tiẹ̀ máa travel ni. Tó bá yẹ pé governor Nàìjíríà o, tó bá yẹ pé bí Nàìjíríà ṣe rí yẹn, kò yẹ kí governor kankan travel. Kò yẹ kí governor kankan travel kúrò ní state ẹ̀. Kò yẹ kí president kankan travel kúrò Nàìjíríà. Ṣé understand? Now, ẹ wo David Nkem Rex tó jẹ́ tí màmá ẹ̀ jẹ́ lecturer university tí wọ́n pa sí Jíbó níjọ́ Friday. Kẹ́lẹ̀ bá mọ bí Nàìjíríà ṣe wà atlas. Wọ́n gbé lọ sí hospital, àwọn hospital náà ṣe rábaràba. Àwọn ọlọ́pàá fúnra wọn náà kàkà kan gbé lọ, kan yẹ̀wò, kan gbé lọ, àwọn yẹn ya fọ́tò wọn filẹ̀ tó fi kú ni. Kéèsì yẹn wà nílẹ̀. Mélòó èèyàn náà gbé lọ sí hospital ní hospital Nàìjíríà safe. Mélòó èèyàn. Mélòó èèyàn kan tó gbéyàn lọ sọ. Ẹ̀yẹ́ tí ẹ wo system tí yàn bá ní accident Nàìjíríà. Ètò owó náà ṣe fún Nàìjíríà. Èèyàn kan wá bá mi lọ́sàn-án tó yẹ pé ó dé sí London. Kò ń ṣọmọ ìlú yìí. Tẹ bá rí àwọn, ó kàn ń wá holiday ni. Kò dẹ̀ ní pé ọmọ ìlú yìí ó pé ó ní nǹkan kan. Tó bá lọ sí hospital, ìgbà tí tó bá lọ sí hospital wọ́n dá lóhùn. Ó ṣe COVID, wọ́n ṣe fún everything. Doctor rí tó bá ti wá. Àwa máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Màá sọ fún pé mọ̀ pé owó visa tẹ̀sán yẹn, owó hospital wà ń bẹ̀. Òyìnbó ò kì í jègún mọ́yán. Wọ́n ti gbowó hospital ń bẹ̀. Tí nǹkan kíkan bá ṣe yín, wọ́n á tọ́jú yín. Ǹjẹ́ tí èèyàn bá sick ní Nàìjíríà yóò lè pé hospital kan wá gbé ẹ̀ láíláí? Tí accident bá ṣẹlẹ̀ gan, even hospital gan tó bá kọjá lọ gan, wọn ò ní gbé ẹ débi pé o pè wọ́n nílé wọn níbi tán wá. Àwọn nǹkan yẹn ló yẹ ká address. Àwọn kan dẹ̀ ń jà fún yín Nàìjíríà lójoojúmọ́. Àwọn tó ń jà fún yín yẹn ẹ máa bẹnu àtẹ́lù. Ẹ máa bẹnu àtẹ́lù wọn. Àwọn tó ń sọ fún yín pé nǹkan báyìí ń ṣẹlẹ̀,
ìdí tí nǹkan yìí fi ń ṣẹlẹ̀ fún yín rèé, ó yẹ kẹ́ ẹ jókòó kẹ́yìn náà rò. Ó dìgbà tí gbogbo yín bá kú tán. Ṣó dìgbà tí gbogbo wa bá kú tán ni? Ó dìgbà tó bá pa wá tán ká tó mọ nǹkan tá à ń ṣe. Kò dìgbà tá bá kú tán ká tó mọ nǹkan tá à ń ṣe Nàìjíríà. They are killing us every day. Àwọn èèyàn ń kú every day ní Nàìjíríà yẹn. Ẹ wò àwọn Fúlàní yẹn, ó yẹ kán lé wọn dànù ni. Wọn ò ní nǹkan kan ṣe because mo rí nǹkan kan tí àwọn federal government sáré ṣe ń sìn ní north. Wọ́n náà wọ́n fẹ́ ṣe ranches, àwọn fẹ́ ṣe ilé, àwọn fẹ́ ṣe tọ̀hún, àwọn fẹ́ kó. Now ẹ kó gbogbo àwọn people ìkan padà lọ́ọ̀lù wọn. Especially àwọn tó da ẹran yẹn, wọn ò ní anything láti ṣe nínú forest àbí igbó wa. Òun ni Akérédolú tí mo tún fi like nǹkan tí Governor Akérédolú sọ yẹn wípé kí everybody kan kúrò ní forest. Ní right láti gbé ní forest. Ní right láti gbé ní forest. Tẹ́ bá lágbára ẹ lọ gbé ní Ìkòyí. Ẹ lọ pa àwọn èèyàn ní Ìkòyí. Ẹ lọ sí BGC, ẹ lọ sí Victoria Land, kẹ́ lọ bá àwọn èèyàn bẹ̀. Why tó fi jẹ́ forest? Why tó yẹ pé àwọn ẹni ẹlẹ́ni tó ń travel lẹ máa mú wọn wọnú igbó, lẹ máa kún wọn, lẹ tún máa béèrè owó lọ́wọ́ wọn. All these things táwọn people yìí ṣe, àwa la fà á. Àwa la fà á. Several occasions ni àwọn èèyàn ń sọ lórí internet, lórí news. Ẹlòmíì á máa sọ, á máa boil by. But àwọn èèyàn wọ́n máa ń kọ etí kún sí ni. Àwọn tó wà, ṣẹ́rí ẹjẹ́ sọ fún yín, àwọn Nigerians fúnra wọn tó jẹ́ populace tó ń dìbò, wọ́n kọ tí kún sí many things tó dá Nàìjíríà. Tí àwọn èèyàn, Samson Akínọlá bàbá mi, ó ti sú everybody. Ẹ mọdún àwítọ́ àtúwé asán ni. Tó bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ Naomi Glow, àwọn náà ń ṣe cream, àwọn náà ń lo ọṣẹ àti cream tó ń ṣara lóore, tèmi gan tí mo fi ń scrub ojú mi, tí mò ń lò, tí gbogbo ẹ̀ ń dán. Mi ì lè wá jẹ́ kí wàhálà Nàìjíríà pa mi, màá dọ́gbọ́n sí. Mi ì lè darúgbó. Ó dàgbà ó ṣègbè mọ́, owó ni ò sí lọ́wọ́ ẹ̀. Naomi Glow, àwọn rèé, àwọn náà gbé wa jáde. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream, ẹ má lè dàgbà bàbá. 50 above ni mí ń sìn. Ẹ má lè dàgbà. 60 gan-an, ìbò obìnrin náà àtọkùnrin. Kò sẹ́ni tó yẹ kó jẹ́ kí ìrònú Nàìjíríà pa wọn. Tẹ́ bá fẹ́ kàn sí Naomi, London náà wà, kò síbi tó ti lè. Bẹ́ẹ̀ wà l'Abidjan, bẹ́ẹ̀ wà ní Ghana, bẹ́ẹ̀ wà Nàìjíríà, bẹ́ẹ̀ wà ní Europe, anywhere tẹ́ bá wà ní Europe, wọ́n máa send ọjà sí. Wọ́n ń ṣe ọjà lọ lójoojúmọ́ ni. Èmi gan mo dé ilé iṣẹ́ wọn báyìí, mo rí pé wọ́n ń kó ọjà jáde gidi gan. Ẹ pè wọ́n sórí 077 202 77124 or 075 66 28 6680. Lẹ́ẹ̀kan sí, ẹ pè Naomi sí 077 202 77124 or 075 66 28 6680. Ẹ̀yin tẹ́ bá ní àwọ̀ yín tẹ́ fẹ́ kí àwọ̀ yín look fine, kó look fresh, kí gbogbo body ẹ̀ kí skin ẹ̀ máa glow, kó máa glitter. Ẹ pè Naomi. Ẹ lè email ẹ̀ sórí nọ́mbà yìí, naomiglow124@gmail.com, naomiglow124@gmail.com. Ẹ pè Naomi, London ló wà. Ó ti wà lẹ́nu iṣẹ́, ó ti ṣe ilẹ̀ ti ta sí. Èmi náà ti tọ́wò. Ọjà tí n bá dẹ̀ tọ́wò ni máa ń polówó fún yàn. Òun rèé, Intense Bright and Smooth Body Cream. Ṣẹ́yìn náà rí, Naomi ni. Tó bá yẹ pé tọ́fin scrub ni, òun rèé. Wọ́n ṣe package, àwọn package wọn wà òkè gan. With time, ẹ máa rí, ẹ̀yin náà máa rí. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wo boy tó kú yẹn ń sìn. Lẹ́kọ̀ọ́, a lot of people ló kú. A lot of many occasions ni Barrister Samson Akínọlá tó wà London tó ti sọ̀rọ̀ lórí pé tanker, trailer. Every day, èmi ń sìn l'Abẹ́òkúta ní Kútọ̀, trailer kan náà tún lana. Ẹ̀ẹ́dẹ̀ jókòó, kẹ́yìn náà wò pé kí ló fà á tí àwọn àjálù yìí fi ń ṣẹlẹ̀. Tó bá jọ́nà ni ò dá ni, ẹ jẹ́ àtọ́nà ṣe. Tó bá jẹ́ pé àwọn trailer yìí tó ń kó síta yìí ní iṣẹ́ wọn ò pé ni, ẹ jẹ́ ká ṣe MOT, ká compulsory MOT fún gbogbo trailer wa. Trailer tí ò bá wà road worthy, ẹ má jẹ́ kó jáde. Àwọn èèyàn ń kú lójoojúmọ́,
àwọn èèyàn ń pàdánù ẹ̀mí àti dúkìá wọn. What are we saying? All these things wey dey happen for Nigeria no be small thing o, especially our own southwest now. E don dey gbege o. Na in Sunday Igboho and Ààrẹ Ọ̀nà Kakanfò, they don dey do one thing wey we say they wan clean everything now. Na cleansing time dey dey o. All these bandits and all these Fulani people wey dey kill us, and no be only Fulani people, some of our people too dey do, like robbery, armed robbery, and then kidnapping. All these things must stop now. When some people are giving you people online, on television, they will give una say, okay, this is what we can do. Instead of now to support with all your efforts, give them support so that they will do more. You people will just sit down, you start abusing them, waiting concern them, sit down there, make you dey talk. Why you no go out? Now everybody go for security this thing. Before, when thief dey come, some people for this thing, community, they will come gather together. They will not sleep. They will be doing security. When our security personnel are not working again, the police, the military, they don't want to work again. Everybody just want to work for big man. I want to work for commissioner. I want to work for governor wife, governor children. Now their police, they post themselves go. Waiting concern them for. So those people wait there for police station now, police post. Now then they take bribe. That one, then those people know they do anything. If you see that they parade anybody now if they say even some people go catch them, maybe some vigilante go catch them, or some street guy go catch them, take them go police station. Police no go tell them say na dem catch them. If they don't catch one person like this, police go dey torture that person. That person go dey talk say na this is how we do am, this is how we do am. Upon all their confession self, at the end of the day, you will not even see where the investigation end up. Imagine, this thing is getting worse in our society. Yeah, personal interest, yes, overshadow them, but there's no good governance in Nigeria. But they are doing themselves, because look at the boy that they killed. They killed the boy. Despite that, we have they killed the boy at Jibo on Friday. Wọ́n pa bọ̀bọ́ yẹn ní Jibo on Friday. Wọ́n pa bọ̀bọ́ yẹn Jibo on Friday. David Nkem Rex lórúkọ ẹ̀, and is a guru high-tech boy tó jẹ́ pé ó ti gboyè káàkiri all over the world. Òpó Nàìjíríà ni bóyá òun ló bá dá Facebook tí Nàìjíríà máa lólẹ̀ lọ́jọ́ iwájú tó tún máa create employment. Ó dẹ̀ lọ bí iṣẹ́ ó ń bọ̀ lálẹ́ ni. Náà pa ní Jibo. Nígbà tó tún pa náà kò ikú. Àwa gọgọ la tún wá pa fúnra wa. Kàkà kọ́lọ́pàá gbé kán gbé lọ ṣe ìtọ́jú, ṣe náà wọ́n tún ya fọ́tò. Ṣe hospital gan tó gbé dé àwọn èèyàn tún tètè dá lóhùn. Ẹ rí pé ìlú yẹn fẹ́ dàbí ibi tó ti ń pa ògo ni. Tó bá yẹ lọ sí Olympic ní míìkì kankan, lọ sí Nations Cup ní gbà kankan. Because gbogbo àwọn tó wà nínú ilé tó jẹ́ kó ògo wọn tàn pa gbogbo ògo wọn ni. Ẹ pa ògo wọn ni. Gbogbo àwọn tó wà nínú ilé pa ògo wọn pátápátá ni ní Nàìjíríà yẹn. So Nàìjíríà ibi tó ti ń pa ògo ni, tó yẹ kí ó yẹ kí àwọn talent pọ̀ ńbẹ̀ gan. Gbogbo àwọn ọmọ wa tó yẹ kó encourage. Òun ni alàgbà sọ lẹ́ẹ̀kan pé gbogbo àwọn ọmọ wa wọ́n ti di ológogoro, pàrágà, ọtí náà mú sí everybody. Wọ́n ti wà frustrated. Ẹlòmíì ní BSc, tẹ́ bá rí iṣẹ́ tó ń ṣe, ẹlòmíì ní masters, tẹ́ bá rí iṣẹ́ tó ń ṣe, àánú àṣeyín. Ibi tó ti ń rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ làwọn kan ti máa fi nǹkan oríṣiríṣi lọ. Kí làwọn ìjọba ń ṣe? Personal life wọn nìkan, bó ṣe máa lọ jó fújì, tó máa náwó féléré, tó máa náwó nǹkan tó mọ̀ nìyẹn. Wọ́n ọ̀dẹ̀ mọ́dẹ̀ ti sọ wọn kan rí. Ṣé rí gbogbo òṣì tó ń ṣe Nàìjíríà pé a lọ náwó féléré, a lọ waste time. À ń waste time ara wa, dẹ̀ ń pa ọjọ́ iwájú wa ni. That is why I tell you pé tó bá di pé àwọn èèyàn sick ní Nàìjíríà, many people kì í ríran lọ́wọ́. Nítorí pé ó yẹ ká jókòó káwa náà wò. Pátí tá bá lọ, pátí tí ò bá lérè kò nídìí pé à ń lọ bẹ̀. Àwọn òyìnbó, mo ti sọ fún yín pé káwọn òyìnbó bá lọ pátí wọ́n máa dúró ni. Kó tó ṣe pátí, kó tó di pé pátí wọra, kó tó mọtí, wọ́n ti make connection, wọ́n ti make networking wọn. Wọ́n ti ṣe networking wọn, wọ́n ti gba call, wọ́n ti gba number, wọ́n ti gba information ara wọn.
tó bá wá mutí tán wọ́n lè mutí kan tọ̀ sára kan lọlé tó bá di ọjọ́ kejì báyìí láàárọ̀ ọjọ́ kejì báyìí business ni business tán ti connect kó tó ní pọ́n mutí yẹn ṣùgbọ́n àwa a kàn máa lọ náwó àlọ pàtí ànáwó àásùn bára ọjọ́ kejì the same thing náà ni. Ẹ bá mi share program ẹ jọ̀ọ́. So kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nípa security Nàìjíríà ni pé àwọn olórí wa wọn ò ready láti secure wa. That is why tẹ́ fi rí pé àti pastor àwọn pastor gan ó yẹ kán change system wọn láti bí a year ago. Gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣọ́ everybody tó yẹ kó máa ṣọ́ gbogbo majority àwọn èèyàn àwọn olówó kó sọ́dọ̀ commissioner chairman local government náà lọ́lọ́pàá. Kí ló lọ́lọ́pàá fún? Councillor gan míì náà lọ́lọ́pàá ó lóun speaker of the house ní councillor ìyẹn náà lọ́lọ́pàá ìyàwó ẹ̀ lọ́lọ́pàá ìyàwó commissioner lọ́lọ́pàá gbogbo àwọn tó ń bá government ṣiṣẹ́ tó ń ṣe political appointment gbogbo wọn ló lọ́lọ́pàá àwọn tó yẹ kán ṣọ́ wọn ò ṣọ́ wọn. So a ní òfin ní Nàìjíríà but a tẹ̀lé òfin yẹn rárá. Ẹ wo orú eléyìí sìn compulsory treatment and care for victims of gunshot act 2017 ó wà láti make sure pé wọn ò pa anybody ẹni tó bá tí ìbọn bá bà tó bá dé hospital àbí anywhere wọn láti tọ́jú ẹ̀ first thing ni. But gbogbo yẹn wọn ò múṣẹ gbogbo òfin à ń dìbò òfin tó yẹ ká máa tẹ̀lé pé à ń dìbò à ń ṣe màdàrú ó wà ṣùgbọ́n wọn ò tẹ̀lé. Gbogbo wa kàn ṣe nǹkan tó ń wà Nàìjíríà which is bad. Àwa la bà Nàìjíríà jẹ́ fúnra wa. Tá bá dẹ̀ fẹ́ kí Nàìjíríà tó a máa láhùn sọ̀rọ̀ sókè generation tó sọ ó láti ṣẹlẹ̀. You understand? So àwọn ọrú Bọ́lá Ahmed Tinubu yẹn mo expect wọn kó máa ṣe meeting lójoojúmọ́ pẹ̀lú àwọn party wọn and some other political party. Ṣé ló yẹ kó máa pera wọn jọ tán lówó rẹpẹtẹ kó máa finance security ìwà. Gbogbo owó tán rí Nàìjíríà owó tán rí bí tán ti rówó yẹn náà ni ṣé ló yẹ kó gbé jáde kó máa fi finance. Àmọ̀tẹ́kùn tẹ fún iṣẹ́ ṣe ń sanwó gidi fún wọn tẹni kan wọnú gbó lọ abẹ́ fún wọn ní irinṣẹ́ mélòó lẹ rà fún wọn ẹ ra mọ́tò fún wọn mọ́tò tán nílé mọ́tò táwọn gangan fúnra wọn ò nílé service tẹ rà fún wọn kò sí bọn àwọn tó dẹ̀ lọ ń bá lọ́hùn ẹ mọ iye tó ń sponsor ẹ mọ iye tó ń gbà lójoojúmọ́ lórí tọ́wọ̀n ẹ máa pa àwọn tó ń gba millions àwọn tẹ́fẹ́ fún 15,000 àbí 12,000 naira ẹ fẹ́ ní kọ́ lọ bá àwọn tó wà million tó ń gba million nínú oko ń bẹ̀ táwọn international body foreigner tún sponsor àwọn tó máa jámọ̀tẹ́kùn àwọn tó yẹ pé ẹ máa empower gidi ni. Kí ló ń jámọ̀tẹ́kùn? orúkọ òṣè arúwò òṣè ẹ máa wà proactive ni. Nigeria is just a case country to fail ni. Ó dùn mí gan because a lot of things wà bẹ́ẹ̀ tó yẹ ká ṣe everybody wà confused kò sí ẹni tó mọ nǹkan tó yẹ kó ṣe mọ́ ó ti sú everybody. ọmọ ò lè kò sí sure pé ọmọ ò lè plan life ẹ̀ bàbá gan ò lè plan life ẹ̀. So everything kan everything kan rí bákan Nàìjíríà ni. Ọlọ́run ló máa gbà wá Nàìjíríà yẹn o because I just don't know how things is going to happen in Nigeria tẹ́ pé Nàìjíríà máa da ní ìtí ẹ̀kan mọ́ ni mi ì mọ̀ bí Nàìjíríà ṣe máa da. Naomi Glow àwọn náà gbé wa jáde lẹ́ni Naomi Glow they are beauty therapist ni wọ́n healthy beauty treats and cosmetic so gbogbo àwọ̀ àwọn náà ń jẹ́ káwọ̀ jọlọ. Naomi Glow 124@gmail.com ẹ̀yin tẹ́ bá wà gbogbo tẹ́ bá wà ilé email wọn kẹ́ béèrè àwọn question tẹ́ bá fẹ́ lórí oye tó ń ta àwọn cream wọn lóríṣiríṣi wọ́n ní scrub wọ́n ní cream wọ́n ní soap oríṣiríṣi tó ń tún ara ṣe gbogbo nǹkan tó ń tún ara ṣe náà ni but email wọn ẹ lè pè wọ́n láti anywhere +44 7566 286680 Naomi Glow ẹ pè wọ́n gbogbo nǹkan náà ń ṣe wọ́n ń ṣe ẹsẹ̀ wọ́n ń ṣe kánná wọ́n ń ṣojú wọ́n ń tún ara ṣe
gbogbo gbẹ̀gbẹ̀rẹ̀ bí ara ẹ pè wọ́n, àwọn náà gbé wa jáde lẹ́nu. wọ́n máa sọ pé àwọn máa gbé wa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá báwọn èèyàn sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní question kan àbí kejì ẹ lè pè wá sórí, ẹ lè pè mí ó já sọ pé tẹ́ bá ní àwọn question even after ètò ẹ bá ní question tẹ́ fẹ́ béèrè ọ̀ kẹ́kọ́ sórí ibẹ̀ yẹn +4479 5069 5850 +4479 5069 5850 +4479 5069 5850 ẹ pé ó já sọ pé ẹ gbogbo wọn tẹ́ bá fẹ́ béèrè ẹ màá sọ fún yín. Mi ní tó bá jẹ́ pé Naomi gan àwọn náà gbé mi jáde lẹ́nìí lórí ọ̀rọ̀ security Nàìjíríà. In God we trust, yes, in God we trust. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa sí Nàìjíríà, ẹ gbàdúrà fún Sunday Igboho. Kò sí nǹkan tó máa ṣe Sunday Igboho, ẹ má pariwo. Sunday Igboho ó ní backing àwọn èèyàn, àwọn ọba lọ́ba. Ẹ rí i pé ó lọ sí ọ̀dọ̀ kábíyèsí kan, kábíyèsí yẹn ní ó yá ẹ lọ ṣe nǹkan tẹ́ bá mọ̀ kó da ẹ lọ ṣe. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọba wa, kò sẹ́ni tó lè fọwọ́ kàn wá tí gbogbo wa bá ṣèṣọ̀kan. Kò sí wọn ò lè wá láti ilẹ̀ Haúsá, wọn ò lè wá láti ilẹ̀ Haúsá, ó ìfò láti Àbújá kéèyàn kan wá gbéyàn kan bí tó bá jẹ́ pé ó ní ọwọ́ wa nú. Àwa fúnra wa la máa pe àwọn Haúsá yẹn kan wá gbé ọmọ wa, ṣùgbọ́n tá a bá ti pè wọ́n. Icon Ṣọlá Michael Abagba Ògúngbóyè Nure Mọ́sọ̀yà Siri Bello Said. So nǹkan tá à ń sọ nìyẹn o, a kàn máa ṣe fàájì. Security issue Nàìjíríà ó wà important gan. Ẹ̀yin èrò Nàìjíríà ẹ dìde ẹ support Sunday Igboho, ẹ support Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ support wọn, wọ́n ń ṣiṣẹ́ gidi gan lọ́wọ́lọ́wọ́. Gbogbo wọn tí Sunday Igboho ń ṣe yẹn kò dá ṣe o, àwọn igi lẹ́yìn ọgbà wà ń bẹ̀. So Ààrẹ Ọ̀nà Kakanfò ní interest nínú ẹ̀ o. Ṣé rí bọ́yẹ̀ wà yẹn tí wọ́n bá attack ẹ̀ láti Àbújá abẹ́ anywhere, àṣírí ẹni tó bá ṣe láti south west máa tú o. Ìwọ tó bá sọ pé láti south west oníkọ́ lọ mú Sunday Igboho, ara ẹ ló ṣe o. Ó bẹ́tà kó má yà sọ nígbà tó máa mọ Abíọ́lá lọ́jọ́ kìíní àná àti south west náà tí ní kàn mú o, àṣírí wọn tú gbẹ̀yìn o. Ikú t'Abíọ́lá kú àwọn náà kú tiwọn náà, ṣe understand. Àwọn tí ò dẹ̀ kú náà ìran wọn ó tán síbẹ̀ náà nìyẹn. So ẹ jẹ́ ká pé ìjọba wa, ẹ má jẹ́ ká jókòó tẹ̀tẹ̀rẹ̀, especially gbogbo àtàwọn Nàìjíríà, ẹ tajìrì, ẹ má jókòó. Ewu wà lóko ló ń gẹ́ báyìí o, ló ń gẹ́ gan ewu o. Wọ́n ní ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ẹ má jẹ́ kí kíní ìdílé yín kẹ́ tó pariwo. Bó ṣe ń lọ káàkiri yìí tó ń jà rànyàn yìí, nǹkan tó lágbára ni. À ń láti make sure pé a stop ẹ̀. À ń láti make sure pé a stop ẹ̀. Kidnapping ni, killing ni, gbogbo àwọn Haúsá yẹn tó fẹ́ lé yẹn, ẹ support kan lé wọn tó bá ti gbà. Èmi láláyọ̀ tó ń wí, èmi láláyọ̀ tó ń sọ. Èmi ni Prophet Olúbùnmi Odùyèbọ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ó yanilẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀mí ni àìsàn tó ń ṣe Nàìjíríà, púpọ̀ nínú ẹ̀ kìí ṣe ara rárá. Ẹ wo ìtàjẹ̀sílẹ̀, ẹ wo
bí wọ́n ṣe ń wọlé gbé ènìyàn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Ẹ wo bí àwọn àgbẹ̀ pàápàá ní òkè ọya ní north bó ṣe jẹ́ wípé wọ́n ń sanwó fún àwọn jàǹdùkú kan tó wọnú oko wọn. Ẹ wo bí àwọn ojú ọ̀nà wa bó ṣe di ewu mọ́ wa lọ́wọ́ tó jẹ́ wípé láti travel ó bẹ̀rẹ̀ láti Ìbàdàn lọ sókè ó ti di ewu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ accident ni là ń sọ, ṣùgbọ́n nísìnyí ìṣe wọ́n kàn ń gbé èèyàn wọ́n á gbé lọ wọ́n á pa àwọn tó fẹ́ pa wọ́n á gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Àti ẹ̀gbọ́n kan tó jẹ́ pé ẹni tó ní kó lọ gbowó fún wọn nígbà tó débẹ̀ wọ́n tún mú òun náà sílẹ̀ wọ́n tún gbowó lọ́wọ́ òun náà. Ibi tó ya yẹ̀yẹ́ dé nìyẹn, wọ́n ti ń kanlẹ̀kùn wọn wọlé wá gbé àwọn èèyàn. Ṣùgbọ́n gbogbo eléyìí afẹ́ ayé fàájì kò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n kàn fi ọkàn síbẹ̀. Nígbà tí a bá ti bẹ̀rẹ̀ tí ọdún bá ti dé a bẹ̀rẹ̀ fàájì, a máa kọrin oríṣiríṣi, a máa ṣe gbogbo ẹ̀ àti gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá ń jẹ́ kí àwọn kìnìyàn máa pọ̀ sí i. Ó dàbí ìgbà tó ti mọ́ èèyàn lára ní Nàìjíríà láti máa gbọ́ ìròyìn pé lágbájá kú tàmẹ̀dù kú, wọ́n pa lágbájá wọ́n pa tàmẹ̀dù. Wọ́n ti sọ ọ̀rọ̀ wàhálà Nàìjíríà di ọ̀rọ̀ òṣèlú. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, wọ́n ṣe jàǹdùkú wọ́n lọ sílé aṣòfin wọ́n lọ bà bẹ̀ jẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń bá ààrẹ tó wà lórí ìjókòó lọ́wọ́lọ́wọ́ Trump, ẹ wo bọ́n ṣe ń bá fa wàhálà. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tiẹ̀ gangan wọ́n kúrò lẹ́yìn ẹ̀, wọ́n sọ fún pé ọ̀rọ̀ tó sọ yẹn ló jẹ́ káwọn èèyàn lọ ṣe ohun tó ṣe yẹn. Kò sírù yẹn Nàìjíríà. Tá a bá ti rí fàájì, ẹ wo gbogbo àwọn ọ̀dọ́ Nàìjíríà ń sìn yín, ọtí ni most of them mú. Ọ̀pọ̀lọpọ̀ tí ò ríṣẹ́ abẹ̀ sí ní mọtí, a máa mú gógóró pẹlẹbẹ tó ṣe sínú ìgò kó ti wá pọ̀ ó ti ya yẹ̀yẹ́. Kò jẹ́ kí àwọn èèyàn ní ìrònú jinlẹ̀ láti wá. ṣe rí gbọ́ ṣe rí pé àìrínàjú jinlẹ̀ àìní ìrònú jinlẹ̀ òun ló fún wa ní problem tàwa yìí. Mo ti sọ ṣe rí àwọn èèyàn kì í ronú jinlẹ̀. Tí nǹkan kan bá ti dé sílẹ̀ Yorùbá báyìí wọ́n máa gbà bí wèrè ni. Wọn ò ní ronú pé nǹkan tó gbé wá fún mi yìí báwo ló ṣe máa rí lọ́la. Ìrònú jinlẹ̀ ó wà important fún gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Kí ni mo sọ? Ọlọ́run á ṣe kí ni? Á ràn wá lọ́wọ́. Àsìkò tó ní wàhálà àríyànjiyàn pé òun lòun dá fújì ilẹ̀ òun kọ́ lòun dá fújì ilẹ̀. Ẹ rí i pé wọ́n tún bàjà ní àwọn mùsùlùmí bàjà pé ó lọ jóye kèfèrí pé kò ṣe mùsùlùmí. Gbogbo ọ̀rọ̀ yẹn pọ̀ nígbà tó gbé orin yẹn jáde ogun wọn gbàgbé ẹ̀ ni. Ọ̀rọ̀ Nàìjíríà ti ó ti di ọ̀rọ̀ ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Nígbà tí a bá ti rí ohun kan tó dùn wá nínú temporarily momentarily fúngbà díẹ̀ a ti gbàgbé àwọn ìṣòro tó jẹ́ pé lẹ́yìn tí fàájì yẹn bá tán ìṣòro yẹn sì wà nílẹ̀. Ẹ wo bí orílẹ̀-èdè wa ṣe rí ní gbogbo Áfíríkà, ẹ wo bó ṣe rí gbogbo àgbáyé. Ṣùgbọ́n àdúrà náà la máa gbà kí Ọlọ́run kó ṣí wa níyè. Àwọn ọ̀dọ́ wa táwọn wò pé yes àwọn ní ọjọ́ iwájú ìlú yìí wà ní ọwọ́ wọn kí Ọlọ́run kó gbà wọ́n lọ́wọ́ fàájì àti ògógóró. Ẹ̀wù tó ṣẹlẹ̀ Nàìjíríà sí nìyẹn. Gbogbo àwọn ọ̀dọ́ bàtọ́ ti rò ó pin pé kò sí eléyìí ògógóró ní ọ̀pọ̀lọpọ̀ mú. Ògógóró ti wá di official drink ní Nàìjíríà. Tẹ bá wo inú ṣọ́ọ̀bù sí oríṣiríṣi ojoojúmọ́ ló ń jáde. Àwọn ọ̀dọ́ ló dẹ̀ mú, wọ́n tún ta tẹ́tẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. So àdúrà la máa gbà kí gbogbo ẹni tó ń gbọ́ mi kí wọ́n gbàdúrà lórí Nàìjíríà. Àdúrà. Mo ń lọ nìyẹn o. Kí ògo ẹ̀ kó wá fara wọn láyé wa ní Nàìjíríà o. Mi ó já sọ pé mo ń lọ nìyẹn o. Ó dìgbà kan náà. Ẹ má gbàgbé o, ẹ bá mi patronize Naomi Glow. Ẹ lọ wo orí Facebook mi, mo ti post information wọn síbẹ̀. Facebook page wọn gbogbo ẹ ti wà ń bẹ̀. Ẹ lọ síbẹ̀, ẹ lọ bá mi patronize, ẹ bá mi share program yẹn jọ. Tony Aobi, thank you very much. Yeah, this is a product that is good, that is being made
by Nigeria in London. This is Naomi Glow. They are the one that sponsored today's program. Yeah, they told us to come out. And we have been talking about Nigerian security issue. It's very bad. They just killed a guy on Friday, and people are dying every day. Today there is a gas explosion, maybe tanker somewhere in Abeokuta. Every bad things are happening now, and we just started this new year, and we don't pray for all these things. So I want all of you to pray. I want everybody to call the government. Don't sit back. Call the government to order. The government are supposed to secure you guys. Don't let them kill you finish, because most of the government officials, their families are back in abroad. Their children, even their wives, even one of them is one of the governor's wife went to take a COVID vaccine in United States. That is telling you that all these people, they have power to run away anytime. And you people that you can't go, why don't you speak out now and let them help you out, instead of them killing you, kill every one of you finish. Now, Naomi Glow is a good product. They are healthy and beauty therapists. So they are into selling of cream, body cream to suit skin, to make skin glow, and glitters, and then a lot of things like scrub, cream, and then soap, cream, and then everything. So please help me patronize them. You can go to my Facebook now. You will see all the advert there. 077 202 77124 is Naomi Glow's phone number. You can also reach them on 075 66 28 66 80. 075 66 28 66 80. You can reach them, and then you can email them on naomiglow124@gmail.com. Yeah, thank you very much for watching me. Yeah, thank you. See you some other time. Thank you very much.